Ẹ kú dédé ìwòyí ẹ̀yin èèyàn wa, a tún ti dé lónìí o, ṣé dáadáa la bá yín? Àkórí iṣẹ́ wa ní òní yìí ni ọ̀rọ̀ ìṣe. Tí ẹ bá ń wo àwọn fídíò wa tí a ti ń ṣe látẹ̀yìnwá, ẹ máa rí pé ọ̀rọ̀ ìsọ̀rí ọ̀rọ̀ ni à ń mẹ́nubà lọ́wọ́lọ́wọ́. A ní ọ̀rọ̀ orúkọ, ọ̀rọ̀ arọ́pò orúkọ, ọ̀rọ̀ ìṣe, ọ̀rọ̀ èèyàn, aṣákọ lóríṣiríṣi báyẹn. Ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí kí ó padà lọ wo àwọn ẹ̀kọ́ tí a ti kọ́ síwájú kí eléyìí kí ó lè jẹ́ àgbọ́yé fún wa. Ẹ jẹ́ á tẹ̀síwájú láì ní gbára wa lásìkò. Ọ̀rọ̀ ìṣe. Kí ni à ń pè ní ọ̀rọ̀ ìṣe? Ọ̀rọ̀ ìṣe ní òpó tàbí àṣekókó gbólóhùn. Ọ̀rọ̀ ìṣe ní òpó tàbí àṣekókó gbólóhùn. Ìyẹn ni pé ọ̀rọ̀ ìṣe tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó jẹ́ ìkan gbòógì, ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì nínú èdè. Tí kò bá sí ọ̀rọ̀ ìṣe nínú gbólóhùn, ọ̀rọ̀ náà kò lè ní ìtumọ̀ ní etí wa, kò ní ṣe ń gbọ́ sí etí. Ó jẹ́ òpó tàbí àṣekókó nítorí pé òun ni àwọn ọ̀rọ̀ inú gbólóhùn rọ̀ mọ́. Òun ni àwọn ọ̀rọ̀ tó wà nínú gbólóhùn, òun ni àwọn ọ̀rọ̀ tí ó fi ara tì. Ìyẹn ni pé ọ̀rọ̀ ìṣe yẹn ni ọ̀rọ̀ tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó kù máa fara tì kí ó lè gbé ìtumọ̀ tí ó kún jáde fún wa. Iṣẹ́ tí ọ̀rọ̀ ìṣe ń ṣe ni pé ó máa ń sọ ohun tí olùwà ṣe tàbí ohun tí ó ṣẹlẹ̀ sí olùwà. Ìyẹn ni pé olùwà tó wà nínú gbólóhùn, ọ̀rọ̀ ìṣe yẹn ló máa sọ nǹkan tí olùwà náà ń ṣe àbí nǹkan tí ó ń ṣe olùwà náà. Ó sì tún máa ń sọ ohun tí ó ṣẹlẹ̀ sí àbọ̀ nínú gbólóhùn. Mo lérò pé a mọ ohun tí olùwà àti àbọ̀ jẹ́. Ẹni tí ò bá mọ̀ kó padà sí àwọn ẹ̀kọ́ tí a ti kọ́ sẹ́yìn. Ó wà ní abala abẹ́ gbólóhùn tí a sọ pé a ní olùwà a sì ní àbọ̀ nínú gbólóhùn. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká wá àpẹẹrẹ fún àwọn ọ̀rọ̀ ìṣe tí a ti sọ oríkì rẹ̀ síwájú yìí. Tí n bá mú àpẹẹrẹ àkọ́kọ́ wá, ọdẹ pa ẹran ní oko. Ọdẹ pa ẹran ní oko. Ọdẹ níbi bẹ̀ ni olùwà. Ọdẹ ni olùwà inú gbólóhùn náà. Pa jẹ́ ọ̀rọ̀ ìṣe tó wà nínú gbólóhùn náà tí ó fi mú gbólóhùn náà ní ìtumọ̀. Ẹran ní oko. Ẹran jẹ́ àbọ̀ torí nǹkan yẹn ni pa yẹn, ẹran yẹn ni nǹkan yẹn náà ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n a kò ní fa ọ̀rọ̀ wa gùn lénìí torí pé a ti kọ́ àwọn ẹ̀kọ́ yẹn síwájú. Nǹkan tí a fẹ́ bá ṣe ní ọjọ́ tòní ni ọ̀rọ̀ ìṣe. Ọ̀rọ̀ ìṣe tó sì ń bẹ nínú gbólóhùn yìí ni pa. Tí a bá yọ pa kúrò nínú gbólóhùn yìí, ẹ jẹ́ ká pè báwo ni yóò ṣe rí tí a bá pè ọdẹ ẹran ní oko. Ṣé rí pé kò gbé ìtumọ̀ tó kún wá? Kí n kàn pàdé ẹnìkan báyìí kí n wá ní ọdẹ ẹran ní oko. Ẹni náà yóò mọ̀ wò pé ṣé mo lálàáfíà, pé torí ọ̀rọ̀ tí mo sọ yìí bóyá mo ti yọ nǹkan kúrò níbẹ̀ tó yẹ kí n fi kún. Nítorí náà a gbọ́dọ̀ fi ọ̀rọ̀ ìṣe sí àwọn gbólóhùn wa kí ó lè ní ìtumọ̀ tó kún. Ọdẹ pa ẹran. Kí ni ọdẹ ṣe? Ó pa ẹran. Kí ló pa? Ó pa ẹran. Ẹran bẹ̀ ni àbọ̀. Ọdẹ bẹ̀ ni olùwà. Pa yẹn níbi bẹ̀ ó jẹ́ ọ̀rọ̀ ìṣe. Ọdẹ pa ẹran. Ọdẹ rí ẹran ní oko. Rí tó wà níbẹ̀ tí a fi sínú àkámọ́ yìí. Rí ni ọ̀rọ̀ ìṣe tó wà níbẹ̀. Ọdẹ rí ẹran ní oko. Tí mo bá ní ọdẹ ẹran ní oko náà kò tíì ní ìtumọ̀ náà àfi tí mo bá fi ọ̀rọ̀ ìṣe sí. Ọdẹ rí ẹran ní oko. Àpẹẹrẹ kẹta tó wà níbẹ̀, ọdẹ lé ẹran ní oko. Lé tó wà níbẹ̀ ni ọ̀rọ̀ ìṣe tí ó wà níbẹ̀. Mo lérò pé àlàyé mi ó yé yín. Tí àlàyé mi kò bá yé yín, ẹ lè fi sí abẹ́ fídíò yìí. Màá lè mọ èròǹgbà àwọn èèyàn wa nílé. Bí a ṣe ń lọ, a ní èrò tó bá wá wo àwọn àpẹẹrẹ tí a fi lẹ̀ yìí. Èrò kíkún jẹyọ nínú àwọn gbólóhùn yìí torí pé ọ̀rọ̀ ìṣe wà nínú wọn. Èrò kíkún jẹyọ nínú àwọn gbólóhùn yìí nítorí ọ̀rọ̀ ìṣe tí ó wà ní inú wọn. Tí a kò bá fi ọ̀rọ̀ ìṣe sí gbólóhùn wa, àwọn ọ̀rọ̀ náà kò lè ní ìtumọ̀ láti gbọ́ létí. Ìyẹn lọ báyẹn. Ẹ jẹ́ kí a wá bọ́ sí orí àwọn oríṣi ọ̀rọ̀ ìṣe tí a ní. Àwọn oríṣi ọ̀rọ̀ ìṣe tí a ní ó pọ̀ díẹ̀ ṣùgbọ́n a máa mẹ́nuba ìwọ̀nba tí a bá lè mẹ́nuba ní ọjọ́ tòní. Àwọn ilé tó ṣe pàtàkì tó ṣe kókó ń bẹ. Ṣùgbọ́n mo máa ka àwọn oríṣi ọ̀rọ̀ ìṣe tí a ní fún wa.
àkọ́kọ́ ń bẹ ní ọ̀rọ̀ ìṣe àgbàbọ̀. Ọ̀rọ̀ ìṣe àgbàbọ̀. Ẹlẹ́kejì ọ̀rọ̀ ìṣe aláìgbàbọ̀. Ọ̀rọ̀ ìṣe èyí tó jẹ́ ẹlẹ́kẹta ń bẹ ọ̀rọ̀ ìṣe ẹlẹ́là tàbí oníbọ̀. Èyí tó jẹ́ ẹlẹ́kẹrin ń bẹ ọ̀rọ̀ ìṣe àkànmọ́ orúkọ. Èyí tó jẹ́ ẹlẹ́karùn-ún ọ̀rọ̀ ìṣe alápèpadà. Èyí tó jẹ́ ẹlẹ́kẹfà ọ̀rọ̀ ìṣe aláìlẹ́ni. Èyí tó jẹ́ ẹlẹ́keje ń bẹ ọ̀rọ̀ ìṣe aṣèbéèrè. Ẹlẹ́kẹjọ jẹ́ ọ̀rọ̀ ìṣe aṣàpèjúwe. Èyí tí ó sì wá parí rẹ̀ ní ọ̀rọ̀ ìṣe asọlùwàdàbọ̀. Ṣùgbọ́n eléyìí tí a mọ̀ mẹ́nubà ní ọjọ́ tòní ni ọ̀rọ̀ ìṣe àgbàbọ̀, aláìgbàbọ̀ àti ọ̀rọ̀ ìṣe ẹlẹ́là tàbí oníbọ̀. Tí a bá mọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà, eléyìí náà ti tó wa. Ẹ já bọ́ sí orí ọ̀rọ̀ ìṣe àgbàbọ̀. Kí là ń pè ní ọ̀rọ̀ ìṣe àgbàbọ̀? Ọ̀rọ̀ ìṣe àgbàbọ̀ ni ọ̀rọ̀ ìṣe tí ó máa ń ní àbọ̀. Èyí túmọ̀ sí pé ọ̀rọ̀ orúkọ tàbí ọ̀rọ̀ arọ́pò orúkọ máa jẹyọ tẹ̀lé wọn bí a bá ti lò wọ́n nínú gbólóhùn. Ìyẹn ni pé ọ̀rọ̀ ìṣe yìí ó máa ní olùwà. Ọ̀rọ̀ gbólóhùn kan lè máa ní olùwà, ṣùgbọ́n ó máa tún ní àbọ̀ nínú abẹ́ àpẹẹrẹ ọ̀rọ̀ ìṣe yìí. Ọ̀rọ̀ ìṣe àgbàbọ̀ ó máa ní àbọ̀ ẹni tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí. Tí bá ní kí n mú àpẹẹrẹ tí mo mú wálẹ̀ kan pé ọdẹ pa ẹran. Kí lọdẹ ṣe? Ó pa ẹran. Ẹran tó pa yẹn òun ni àbọ̀ fún ọ̀rọ̀ ìṣe tí ó wà nínú gbólóhùn yẹn, torí pé ọdẹ pa ẹran náà. Ẹ jẹ́ wá wo àpẹẹrẹ tí mo mú wá lábẹ́ ọ̀rọ̀ ìṣe àgbàbọ̀. Ọmọ náà jí owó ọ̀gá rẹ̀. Kí lọmọ náà ṣe? Ọmọ náà jí owó. Jí tó wà níbẹ̀ yẹn ni ọ̀rọ̀ ìṣe. Kí ló jí? Owó. Owó tó jí yẹn ni àbọ̀ ọbẹ̀. Owó ọ̀gá rẹ̀ ni àbọ̀ tó wà nínú gbólóhùn yìí. Owó ọ̀gá rẹ̀. Tí a bá tún tẹ̀síwájú nínú èdè gírámà wa, owó ọ̀gá rẹ̀ yẹn ó tún ní àwọn àkòrí tí a máa fún, torí pé ó ṣe àfikún fún owó, pé ó fi hàn pé owó ọ̀gá ni ọmọ náà jí. Ṣùgbọ́n báyìí èyí tí a ṣe mẹ́nubà ní ọ̀rọ̀ ìṣe àgbàbọ̀. Ọmọ náà jí owó ọ̀gá rẹ̀. Àpẹẹrẹ ẹlẹ́kejì ni àgbẹ̀ náà dá oko iṣu. Àgbẹ̀ tó wà níbẹ̀ ni olùwà. Dá tí ó wà níbi bẹ̀ òun ni ọ̀rọ̀ ìṣe tí ó wà níbẹ̀. Àbọ̀ wo wá ní ọ̀rọ̀ ìṣe yìí gbà? Oko iṣu. Oko iṣu ni ọ̀rọ̀ ìṣe àgbàbọ̀ tó wà níbẹ̀. Dá ni ọ̀rọ̀ ìṣe. Oko iṣu ni àbọ̀ tó wà níbẹ̀. Ọ̀rọ̀ ìṣe dá ó gba àbọ̀ oko iṣu. Àgbẹ̀ náà dá oko iṣu. Mo lérò pé àlàyé mi yé yín. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí a mú oríṣi ọ̀rọ̀ ìṣe ẹlẹ́kejì tí a mẹ́nubà. Ọ̀rọ̀ ìṣe aláìgbàbọ̀. Eléyìí kò bùkátà fún kí a kọ àbọ̀ sí ẹ̀yìn rẹ̀. Ọ̀rọ̀ ìṣe eléyìí ó jẹ́ ọ̀rọ̀ ìṣe tí kì í gba àbọ̀. Wọ́n máa ń sọ ohun tí olùwà ṣe. Ohun tí olùwà ṣe nìkan la sọ. A kò ní fi àbọ̀ sí. Ẹ jẹ́ mú àpẹẹrẹ wá. Adé ń sùn. Adé ń sùn. Ẹ rí pé Adé ń sùn. Ọ̀rọ̀ yẹn ó kún láì ṣe pé a fi nǹkan mí kún lẹ́yìn. Gbólóhùn yẹn ó kún. Tí mo bá ń bá yẹn sọ̀rọ̀ tí mo ní Adé ń sùn, yóò ti yé ẹni náà pé lóòótọ́ Adé ń sùn. Kò bùkátà sí pé ká tún máa wá nǹkan mí pé Adé sùn kinní kan. Kò bùkátà sí. Bí ọ̀rọ̀ ìṣe aláìgbàbọ̀ ṣe rí nìyẹn. Àpèkẹ́ ń gbọ̀n. Ẹ mọ̀, ó ń gbọ̀n. A tún lè fi ọ̀rọ̀ mi gan ká sọ pé Àpèkẹ́ ń gbọ̀n rìrì, ṣùgbọ́n ẹ̀kọ́ mi fún ọjọ́ mìíràn nìyẹn. Àpèkẹ́ ń gbọ̀n. Àpèkẹ́ ń gbọ̀n. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá mú oríṣi ọ̀rọ̀ ìṣe ẹlẹ́kẹta tí a ní bíbí. Ọ̀rọ̀ ìṣe ẹlẹ́là tàbí oníbọ̀. A lè pè ní ẹlẹ́là, a lè pè ní oníbọ̀. Eléyìí jẹ́ ọ̀rọ̀ ìṣe tí ó máa ń dá dúró bí ẹyọ ọ̀rọ̀ ìṣe, tí ó tún ṣe ń pín sí méjì láti gba ọ̀rọ̀ orúkọ ní àárín. Ìyẹn ni pé ọ̀rọ̀ yẹn ó wà papọ̀, ṣùgbọ́n a tún lè tú ọ̀rọ̀ náà ká kí a fi ọ̀rọ̀ orúkọ míì sí àárín rẹ̀. Ẹ jẹ́ ká wò bí àpẹẹrẹ. Mi fẹ́ kí fídíò wa yìí kí ó gùn jù. Ẹ jẹ́ ká wò bí àpẹẹrẹ. Fi hàn. Fi hàn. Ẹ rí pé ọ̀rọ̀ ìṣe yìí ó gba sílébù méjì. Fi hàn. Bá wí. Gbàgbọ́. Ẹ jẹ́ kí a wá mú àpẹẹrẹ fi hàn wá. A lè sọ pé Adé fi hàn. Ṣé ẹ rí pé ọ̀rọ̀ yẹn fún ẹni tó bá mọ ọ̀rọ̀ tẹ́tí jọ ń sọ síwájú tẹ́lẹ̀, yóò ti yé pé Adé fi hàn. Kí ló fi hàn? Yóò ti yé ẹni tó jọ ń sọ̀rọ̀ síwájú. Ṣùgbọ́n
ẹni tí ẹ kò jọ sọ̀rọ̀ síwájú tí ẹ kò mọ ohun tẹ́jọ́ ń sọ, ẹ lè ní Adé fi ọmọ náà hàn ní ilé. Adé fi ọmọ náà hàn nílé. Tí ẹ bá rí pé fi hàn yẹn àti tú wọn ká, àti fi ọmọ náà àti fi là láàrin, àti là bọ̀ wọ́n láàrin. Adé fi ọmọ náà hàn ní ilé. Ǹjẹ́ ó yé wa? Ẹ jẹ́ kí n wo àpẹẹrẹ ẹlẹ́kejì, bá wí. Adé bá a wí. Adé bá a wí. Ọ̀rọ̀ yẹn ó pé fún ẹni tó bá mọ ohun tẹ́ ti jọ ń sọ bọ̀ látẹ̀yìn wá. Ṣùgbọ́n tẹ́ bá wá fẹ́ sọ kí ó ṣe dáadáa fún ẹni tí ò tẹ̀ mọ ohun tẹ́ jọ ń sọ tẹ́lẹ̀, tó dẹ̀ fẹ́ kí ọ̀rọ̀ náà yé. Adé bá ọmọ náà wí. Àbí Adé bá Àpèkẹ́ wí. Adé bá àbúrò rẹ̀ wí. Bá wí àti ti ọ̀rọ̀ orúkọ mi bọ̀ ní àárín. Èyí tó ṣe àpẹẹrẹ kẹta tí mo mú wá ní gbàgbọ́. Adé gba Ọlọ́run gbọ́. Èyí tó yẹ kó jẹ́ ìpìlẹ̀ rẹ̀ tẹ́lẹ̀ ni Adé gbàgbọ́. Adé gbàgbọ́. Kí wá ló gbàgbọ́? Adé gba Ọlọ́run gbọ́. Ǹjẹ́ àlàyé mi yé wa ní ṣékéṣéké? A kò ní rí jù báyìí lọ ní òní. Tí ó bá tún di ní ọjọ́ mìíràn, a ó tún máa mú àwọn ẹ̀kọ́ tí yóò ṣe àǹfààní wá fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Ó dáa, ó dìgbà náà ná.